ọmọọlá alábìrè ọmọ ọlọ́fàmọjọ ọmọ abísùjó kọ ìjàkadì lóró tọ̀fà ìjàkan tó jà nílé ọlọ́fà lọ́jọ́sí ó ṣojú ebè ó ṣojú àpòrò inú oko ó ṣoríire. bá mi ẹkúlé. ayé ó ṣoríire. bá mi. ọmọọlá bó o nílé ìwé rẹ. dáadáa ń bá mi. ẹyin dákun bó o làwọn ṣe jẹ́ o. bá mi aya àfẹ́sọ́nà mi ni. aya àfẹ́sọ́nà mi. aya àfẹ́sọ́nà rẹ àbí kí ló pé o. bẹ́ẹ̀ ni bàbá mi aya àfẹ́sọ́nà mi. ìyàwó yín ni ó yá kí bá mi ni tí mo máa ń sọ fún ọ. ẹyin ìgbéralẹ̀ dákun adékúnlé ọmọ mi. ó bàbá. ẹgbẹ́ ìyáláyà rẹ ló fẹ́ fi ṣaya àfẹ́sọ́nà yìí wá. bá mi kílẹ̀ tó ń sọ yìí. bá mi kílẹ̀ tó ń sọ yìí. ní tí mi kì í fẹ́ mú àwọn èèyàn wá sábà ní. ẹ wo bó ṣe dúró yìí kò tí ì tóbi gan lọ́jọ́ orí. gbọ́ mi mọ́fínù mi mọ̀ mọ́ jẹ olójú ságbárì rẹ ò fi ríran ẹ dákun ìyá wa èmi ló dé ibi èyí ṣe bùgbé rẹ. dákun ṣé bí wọ́n ní ojú kòró ipa ojú kòró jẹ jẹ́ ojú èmi àti ẹ̀ ó sẹ̀rin tẹ́jú mọ́ mi. Alábí àbíkínà ti ń pè ọ́ sọ ara rẹ o ìránṣẹ́ kì í jí ìránṣẹ́ kan lọ́wọ́ jẹ́ ṣiṣẹ́ mi. báyìí ó lè ti mọ̀ rí báwo ni wọ́n náà ṣe mú kọ bàbá mi. Adékúnlé fara rẹ balẹ̀. o ti mọ bàbá mi tẹ́lẹ̀. mo ní o fara rẹ balẹ̀ ṣé wọn náà ti wá rí báyìí pẹ́ẹ́pẹ́ ìyálàyà rẹ ẹ̀yìn wá wo o ti wá rí mi lónìí o. stop now báyìí ló ń ṣe báyìí. o ti rí kú bẹ́ẹ̀ ni o ti rí mi o ti rárùn fọmọ mi lọ́rùn lẹ̀. dájú mi ò lè fi lè kà ó lè fi kíni. dájú mi ò lè fi kà ọ̀dà tí ó bá wá yí ọ ìjọ wá yí ọ báyìí ọ̀yà súnmọ́ yìí. ayin ọ̀yà mo fẹ́ rí ọ. bá mi. ọ̀yà mo fẹ́ rí ọ tán ọ̀pàpà párádà ọ̀pàpà. bàbá mi. fara rẹ balẹ̀. bàbá mi. fara rẹ balẹ̀. bàbá mi. Adékúnlé wọlé lọ ó ti sìnrìn lónìí. níwọ ìjọ yí ọ o ti wọlé tì mí o ti wọlé ti kú ó wà.